bó ṣe ń dùn fáwọn kan ló ṣe kú fọmọ ẹlòmíì. Mo dúpẹ́ tèmi gidi ọba alátẹ àánú. Ó rọrùn fáwọn ó nira fọmọ ẹlòmíì. Mo dúpẹ́ tèmi Àgàgà sísè máa ọba alátẹ àánú. I'm very grateful for this moment, for blessing me with this talent. Enemy want my talent to be silent. One more back to born vitamin cowbell. See, without label. One more bọ́lọ́hún ló gbé mi débẹ̀. Orin tó lè fáwọn kan láti kọ́. Nídùn Àgàgà fi ń ṣakọ. Kì í ṣe pé mo fi yọ̀ wọ́n o. Mo fi ń gbéṣẹ́ Olúwa ga ní láyé mi. Mo dúpẹ́ tèmi o. Ọba látẹ àánú. Bó ṣe ń dùn fáwọn kan ó lọ́kọ̀ọ́ fáwọn Onílàbí bàbá mi lò. mo dúpẹ́ pẹ́pẹ́ o.